ó gbè wọ́n rí ẹkùkù lẹ́kùlẹ́kù ẹkùkù lẹ́kùlẹ́kù adífá fún Ifá Kórewátìmí tí sọmọ bíbí inú Àgbọnnìrègún ìgbà tí Mẹ́nẹ̀kún ṣògbèrè ire bọ́láwó ni ó ṣe ìjẹ́ Ifá Kórewátìmí o jàìnjàìn lajá kéegun ràkìtàn ẹni tí odò Ifá Ogbè lọ́tún Ọ̀wọ́nrín ló sì bá bí tí àwọn awo ń pè ní Ogbè wọ́nlé. Ifá pé kí ó rúbọ kó lè bá a jẹ́ èèyàn bẹ́ẹ̀ kó rúbọ kó lè bá a là. Tó bá jẹ́ bí àkọsẹ̀jayé láti dá Ifá yìí orúkọ ọmọ náà yóò máa jẹ́ Ifá Kórewátìmí. Tó bá sì jẹ́ pé aláboyún la bá dá fún Ifá Kórewátìmí lórúkọ ọmọ náà máa jẹ́. Ẹ̀rí Ifá Kórewátìmí tí Ifá ń tọ́ka sí nínú odù yìí òun lọ́ká pọ́nlẹ̀ lọ́tẹ̀ alẹ̀ òun là òun jẹ́ èèyàn òun níláárí ìní ń dáfá sí. Wọ́n ní kó rúbọ kò jiyàn orúbọ tán ìtàjẹ ìtàdógún tí fàṣẹ ló tún fẹ̀ Ifá ṣẹ̀ṣẹ̀ rẹ̀ fún. Ọwọ́ tán ijó níjó ayọ̀ níyọ̀ yíyan awáwó yin fá. Ifá ń yẹ Elédùmarè ọba lọ́run Èdùmarè nìkan ní ọ̀lẹ́ni àfihàn fún. Ìwà yin rẹ̀ lálàdé ọ̀run ìyẹn àwọn ẹkùkù lẹ́kùlẹ́kù ẹkùkù lẹ́kùlẹ́kù. Adífá fún Ifá Kórewátìmí tí sọmọ bíbí inú Àgbọnnìrègún. Ìgbà tí Mẹ́nẹ̀kún ṣògbèrè ire bọ́láwó ni ó ṣe. Ifá Kórewátìmí o jàìnjàìn lajá kéegun ràkìtàn ògùnmọ̀ abirùngbò jáì adífá fún rẹ̀ ṣẹ̀gìṣẹ̀gì tí sọmọ alájẹ́ ìgbà wáṣẹ̀ ìwọ rẹ̀ ṣẹ̀gìṣẹ̀gì bó o ṣe ń fọhùn lájẹ́ ń bú gbúrúrú. Ẹni tí odù Ifá Ogbè lọ́tún Ọ̀wọ́nrín ló sì bá bí. Ifá ní kí eléyìí kọ́mọ́ máa kùnà àti sọ̀rọ̀ kó sì béèrè ohun tí ajé gbà kí ó bọ ajé dáadáa. Ifá pé bí bá ti ń sọ̀rọ̀ ìní ọlá rẹ̀ yóò sì máa bú dé. Ifá pé kí ó máa rúbọ ó sì máa ṣètùtù. Ifá pé púpọ̀ lọ́lá fún níbi tí a ti gbé dá Ogbè wọ́nlé. Ogbè wọ́nlé Ogbè wọ́nde ilé ẹni là ń ọ̀nà ẹni là á tọ̀ ọ̀nà tá a bá tọ̀ rí ní í ṣe ní síbáṣìbó. Adífá fún lórí oríyìn tí sọmọ bíbí inú Àgbọnnìrègún. Èmi ò lórí oríyìn ajé ìgbàlèwé àrẹ́yìn èmi ò lórí oríyìn rẹ gbogbo ìgbàlèwé àrẹ́yìn. Ẹni tí odù Ifá Ogbè lọ́tún Ọ̀wọ́nrín ló sì bá bí. Ifá pé gbogbo oore tí ń ṣe fún àwọn ènìyàn Ifá pé ibi ni wọ́n fi ń sú. Ifá pé kó rúbọ kó lè bá a lóríyìn lórí gbogbo ohun tó bá ti ń dáwọ́lé. Ifá pé kí eléyìí kó rúbọ yìí Ifá pé òun pé iyì ara rẹ̀ kò ní sí lọ. Bá a má di rẹ̀ ní ọ̀sápáre adífá fún bẹ́ẹ̀ ní í ṣe tí ṣayọ fàfà eléyìí tí ó fi owó ọwọ́ rẹ̀ fáwọn ẹlẹ́yẹ àjàjà bẹ́ẹ̀ ní í ṣe. Ifá pé kí eléyìí orúbọ kó lè bá a lákòjọ. Ifá pé gbogbo iṣẹ́ tí ń ṣe kò rí kókó ẹ̀ iṣẹ́ tó bá ṣe lọ́dún kì í rójú tó ẹ̀. Ifá pé ẹbọ àkójọ ni kó máa rú. Ifá pé wọn jẹ́ kí eléyìí Ifá pé wọn jẹ́ kó lákòjọ. Ogbè wọ́nlé kó o tó wọ́n de adífá fá kẹsẹ̀ tí sobìnrin ògòdò akẹsẹ̀ ńlá nílé ògòdò ńlá lóko ògòdò tóbi tó yẹ àìmọ́là. Ifá pé òun péré ọlà bẹ́ẹ̀ lòun péré aya fún ẹni tí odù Ifá yìí bá bí. Ifá pé kí ẹni yìí ọmọ rúbọ kí nǹkan lè bá a tẹ̀rọ̀ fún. Ifá pé òun ò ní jẹ́ kí ayé ó le mọ́. Ifá pé òun ò ní jẹ́ kó jayé le lójú Ogbè wọ́nlé. Ifá pé ẹni tí àwa dá Ifá yìí fún Ifá pé kó máa ṣoore sílé púpọ̀ ju ìta lọ. Ifá pé àwọn tó rọ̀gbà yíká kó máa ṣoore fún wọn. Ifá pé torí pé àwọn wọn ò dúró tì í nígbà tó bá nílò ìrànlọ́wọ́ wọn. Ifá pé bọ ni kó máa rú kó sì máa ṣoore. Orógbó Òṣùngbó àjànáwọ́ ọmọ gbó tiẹ̀tiẹ̀ adífá fún Ọ̀rúnmìlà wọ́n ránṣẹ́ pẹ̀dú lọ́rùn àgbò ní ọmọ mọ̀rìn ọba tí ń jíwọ́ ọba bá wọn dọ́run àgbò ní ọmọ mọ̀rìn. Ẹni tí a dá odù Ifá Ogbè lọ́tún Ọ̀wọ́nrín ló sì fún. Wọ́n pé kélé yìí orúbọ ẹ̀mí gígùn
Fa pé ikú òrèkété àrùn òrèkété fa pé gbogbo ajogun tó wọlé yóò jáde fa pé kí eléyìí ọmọ túbọ̀ dáadáa ẹ̀là ìbọrú ẹ̀là ìbọyì ẹ̀là ìbọ ṣíṣẹ.